ẹ ẹ ẹ̀yin lovers mi, èpò ò ní mọ yín, ègún ò ní mọ yín. Ṣé bí ilé ayé tí ó bá ti ń lọ wájú, ẹ jẹ́ ká máa tẹ̀lé, ẹ jẹ́ ká máa tẹ̀lé o. Kí ni ìdí mo sọ pé bí ilé ayé bá ti ń lọ wájú pé ká máa tẹ̀lé? Òun ni pé at times wo fálára ìwo ni bí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ẹ, wo lè má mọ̀ pé ibi báyìí ló ogun ti wá sí mi fún mi. Ìgbà míì wà tó bá rí pé ikùn ẹ̀ dàrú, ikùn fẹ́ dàrú àbí kan slow díẹ̀, ọmọ ìyá mi, ìgbà míì máa wà ó lè jẹ́ àwọn ó ní kó ó gbé wẹ̀yìn wò, ó ní ó gbé wẹ̀yìn ẹ̀ wò, ó lè jẹ́ èèkan tó ti ṣẹlẹ̀ lánàá, ó lè jẹ́ pé òun ló padà wá rí ọ̀rọ̀ ọkọ̀ because ìgbà míì wà wàhálà àwọn aláburúkú kan ó lè jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn ló kọ̀ sálá tó lá. Bọ̀tẹ́yìn bá sọ ẹ máa sọ pé irọ́ ni, kò mọ̀rọ̀ sọ, kò tó nípa ti jẹ́ Yorùbá sí Yorùbá. Bọ̀tà àwọn ìlú àwọn tribe míì wọ́n máa ṣe kí ni, ó máa ń respect ọ̀rọ̀ tí èèyàn bá sọ síta ju àwọn tá jẹ́ Yorùbá lọ because àjọra wa lójú. Most of àwọn ọ̀rọ̀ míì máa sọ online ẹ̀ ní mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni mo fi ń sọ̀rọ̀. Ó lè yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi òun ni mo fi kọ́ ẹlòmíì lọ́gbọ́n, ẹ̀tẹ́ ẹlòmíì ò ní mọ̀ tó pé òun ní mi sọ síta, tó pé mi ṣe kí ni mi sọ wọ́n síta. So ibi tí mo lọ ni pé ọmọ ìyá mi tó bá ti rí pé àwọn ìfàsẹ́yìn díẹ̀dẹ̀dẹ̀ ti wà so fáyé ọmọ ìyá mi at times o lè kọ́kọ́ lọ mú àwọn o lè ṣiṣẹ́ láti máa fi fọ orí ẹ due to ẹni tí ègún bá wà lórí ẹ ó máa da ìgbésí ayé ẹ̀rú, ó máa da ọ̀nà ilé ayé ẹ̀rú. Ẹ jẹ́ kí n kọ́ wa níṣẹ́ kan, ẹ jẹ́ ká lọ wá orí ọká tó tóbi dáadáa, wàá mú sínú apẹ, wàá kó wọ́n pe kíní kan ní ẹ̀gún èsúsú lọ́ra ní ẹ̀dẹ̀ wọn léwọ́ ọmọ lẹ́kùnlẹ́jà ibẹ̀ ló máa jẹ́ra gbogbo ẹ̀. Wàá wá kó ẹ̀gún èsúsú wàá kó lé lórí, wàá kó ewé sáré pèpè díẹ̀ wàá kó lé lórí, wàá wá kó ewé omísìmísì pẹlẹbẹ kó lé lórí, wàá wá ewé àdókèrèsé kó lé lórí, wàá mú orí dátàrí kan mo lé lórí. Ọmọ ìyá mi kí ló máa ṣe? Wàá wá jó ọmọ ìyá mi, wàá pò wá ti jó tán wàá lọ wàá pò mọ́ṣẹ́ ọmọ ìyá mi, wàá wá fa sínú ike kan, wàá máa bu díẹ̀ nínú ẹ̀, wàá bù sínú kọ̀ọ̀kan, wàá wá wa ilẹ̀ níbi táwọn Yorùbá gbà, wàá wa ilẹ̀, wàá fi fọ pẹ̀lú omi, wàá fi fọ orí ẹ̀ sínú kòtò yẹn. Bá tó wá fọ tán wàá mú kọ̀ọ̀kan wàá jù sí, wàá da epo díẹ̀ lé lórí, wàá bò mọ́lẹ̀, wàá tó mú epo náà wàá tó dà lé lórí. Ọmọ ìyá mi ó ti tán parí. Bí ògùn bá jà ẹ́ tó bá da iṣẹ́ lójú ọ̀sẹ̀ lọ́nà máa là gbáwó ọ̀nà là fún ẹ. Kò sí kàtà mú wá láyé ọmọ ìyá mi, kò sí kàtà máa lọ ilé ayé tẹ bàtà mẹ́fà ni ó dàbẹ̀jọ́ lọ ṣe